kankan tomo ba gbe yo ju ti baba lo ti baba ba mu igo meji ninu guda niba tomo ba bere won ma mu ko mewa wa ni ojo baba re ni ojo baba be na ri baba ba mo ki u die tomo ba mo ki u ta su baba re ni omo mo di ru ju sha adam lo na ki u ju baba ta na lo gbogbo awon tan ro le won tori pe ato ta fi bi won loju ori be gbogbo yin te fi atoro bi omo te tun continue ro omo yin o paro nakarasa mele anki o se to paro to tobirin iro won si ma ni se danu ta ba paro to won ni wallahi tallahi suma billahi la ilaha illa allah mo de le ni won ni de le ni nitori ke ba le comment ke ba le welcome ro to pa amo ti be na olodun tun ohun foriji ni pelu ro te pa nakarasa bi sadu o ni se suru o nibo la kaju lo e ja se su gbogbo ara la fe do lo gbogbo ara la fe be yen ni olodun ba ko mo na ni o je yen ta ba bere lowo eni o lo ko ba olose lo ko yohun na to ba di kiri ka lo mu lo iro lo pa yin to lo ni elomi ti lo ti o jise